Olúwakáyọ̀dé àtọ̀dá dákun má fiwé lórí mi àṣàbí ló ń pòrí rẹ̀ àtọ̀dá mi ò mọ̀mọ̀ pé ẹ fún kú o àtọ̀dá mi ò pé fún bí mo ní ire gbogbo kó mọ̀ bọ̀ lọ́dọ̀ rẹ̀ gbọ̀ngàn àtọ̀dá o. Ẹ mọ́ pọmọ yọ Aláàfin Òjó pàṣẹ kẹrẹ mádẹ ọmọ ti bá Ọ̀yọ́ ọmọ Aláàfin Òjó pàṣẹ kẹrẹ ọmọ ti bá ó bolówó wípé kó gbówó àtọ̀dá o nínú ilé bàbá tó gbé bí ọlọ́mọ ó sì báwọ̀ fa wípé kó jẹ́rú sílẹ̀. Kárídé o àṣé kó lè bá a di ìjà kó lè bá a dápọn kọ́mọdé lè rí jẹ níbẹ̀. Kárídé o àtọ̀dá o nínú ilé bàbá tó gbé bí ọlọ́mọ o Ọ̀yọ́ ló gbé àgbàdo ọ̀rọ̀ sẹ́kùlé ẹlẹ́kùlé ò gbọ́dọ̀ yájẹ bẹ́ẹ̀ sì wọ́n gbọ́dọ̀ tún dànù. Àtọ̀dá ìwọ lọmọ ikú tí kò lè pa àtọ̀dá o Olúwakáyọ̀dé o ìwọ lọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ ṣe ìwọ lọmọ òfò náfò ò lè ṣe ìwọ lọmọ àkọ́bálẹ̀ ọmọ àdábà òde iye Ajíṣebí Ọ̀yọ́ láàrin o Ajíṣebí Ọ̀yọ́ láàrin o Ọ̀yọ́ ò lè ṣe bí bàbá ẹnìkan ọ̀kan nínú ilé bàbá tó gbé bí ọlọ́mọ o àtọ̀dá o pinni sí lọ́mọ erí tí fọ́ láyà àgì nínú ilé bàbá rẹ̀ àtọ̀dá o Ọ̀yọ́ lónìí kárí ká sọpá Olúwakáyọ̀dé o Ọ̀yọ́ lónìí ká gbẹ́sẹ̀ kó yẹn yan nínú ilé bàbá tó gbé bí ọlọ́mọ Olúwakáyọ̀dé ó ti mọ̀ọ́sẹ̀ lójú ọmọ aláyé o àìní mọ̀ọ́sẹ̀ oníjẹ́sí ẹ̀ lọ́lá Ọlọ́run ọba ọmọ bíbí inú balógun tó bá a lórí ohun gbogbo Olúwakáyọ̀dé ìwọ ò ní ṣìṣe ó ní ṣìṣe ó ní sísọ ó ní síwì lọ́lá Ọlọ́run ọba òun ló fi ń jẹun ohun rẹ̀ ò ní kàn ṣe tí ọmọ aráyé lọ́lá Ọlọ́run ọba àtọ̀dá o ìwọ ò ní fẹ́nu gbọ́bí ọwọ́ lọ́lá dání wáyé o àtọ̀dá bọ́bá wá ń bi ọ lèrè pé ta ló ń kọ̀rẹ́ wí ìlàtẹ̀ ẹ̀kan Àṣàbí akéwì lè mí jẹ́ o Àṣàbí akéwì lè mí jẹ́ o ó tún dìjọ́ mi ọjọ́ rẹ̀.